Oluwa Olorun Olodumare eni ti gbogbo ipa ti agbara nbe lodo re ogo ni fun oruko re Oluwa mo fe ko gbenu mi sase ni iseju yi tori mo ranti nigba ti aye daru nigba aye Elijah nigba ti a o mo iyato laarin awon to sin Oluwa ti awon ti ko sin Elijah o pe ina sokale lati orun wa ina si jo pepe ati woli balerun gbogbo awon tin yo orilede lenu gbogbo awon to ko wo orilede pamo ti won ni orilede o ni nisimi iku o ni mo pe ki ku o je mi ni o temi mo duo ninu majemu ipe loruko Jesu te Nazareth ki ku be se pa won gbogbo eyin ami te wa ni Lekki te pa won yutu lowo lowo eyin te wa ni gbogbo sport te pa won eyan ki ku be se pa yen bayi e ti mo wi lo ni dandan ni ko se tori pe ose ti won fi weyin lojo akoko te dele aye lo mu ko re nu mi ose mo yin rara kankan ti won fi weyin nigba akoko lo mu ko re nu mi o kan yin gbangbangbangbangban nibi te ba wa gbogbo eyin eni bi eyin te n pa won yutu te fe ki aye oroju ti e fe ki orilede Nigeria ko rorun ki ku be se pa yin bayi mo ran ase jade mo soro pelu agbara jindi ati iye mo duro ninu apata Kristi apata ayeraye ile miran yan ni oro Olorun wi pe pase nkan a o se fidi re mole akopun ta bade laye a o de lodi orun e ta ba si tu laye a o si tu Olorun akopun ti fora esemi lenu lati fatu lati gbe ati lati wo pale ati powo re pe nigba ti awon ota wa ba dire si wa bi riru omi akopi Oluwa yo si gbe opagun ni re si won akopi Oluwa pada wa ni agbara ni jija yo si gbe ijawaja ki aye wa ko le ni semi ati kowo re pe eniken to ba ni ka lo si ni igbeku ni o lo oro Olorun wi gbe ma se fo kan ni ami.